Africa Content TV. Ko bẹ̀rẹ̀ jẹ́ kó rọ́gbẹ̀ẹ́ tọ́lọ́dẹ bá mú wẹ̀.
another one she ain't let them hold them, they let them, you see, mom.
Osupa ebe kure me ba doko iya obi. Me shoju se ni no le mi obi je. Me ukaru eri kono pa ba obi je. Shari mo le kure ma ju ti ni se mi oba la do. Agaga poja ma ge do tu le. Shara na I do pe su ma me te mi go ise kuru kare. Ebe ti mo na lu jo to le ma ma pa do ebe. O ma pa ki ma lu mi. Obirin fara lu to toki to ri re dada Jose Kilo foto rosho Kilo foto rosho bebe Kori bono toro bolu fe tolo Toja si sale tojo ti ti tonu ko Asha ni mo pe o ja sha ni kiri sasa Tori sale ko ti mo ni ki gba ti gaga Ka bo wa do ti nu ku mo la gogo Se baba ge na ni omo ge lo ko to ro so to du mi ebe se so A go in si e go ga mi to kare mo Mo ni tono to ro to lu fe to lo Mo ja si sale to bi o ti ti eri Asha ni mo pe o ja sha ni ki sasa Tori sale ko ti mo ni ki pari gaga Ka to wa de ti mo ku mo la ko kan Wala yoda Anti wala yoda Ijo ko I o bederu Si ba I le gbe jawa ka mi ko Ka bederu ko ma ba mi lojiji E ba mi la bo la ko ni mo wa bi mo Shari mo ni awo kon le pa ni Omo ge le pa ka la ni Omo ge le pa ka la ni Shari mo se slanda to Omo ge le pa ka la ni Iyawo mi mo se wa pa to Omo ge le pa ka la ni Mo je ti ba ni ewo lewo A ni se kona A lo lo mi lo ma re Omo kaka ko re mi ma ti ra ka ma se ko Tó bá ṣe díẹ̀ máa ṣojú kejì àrísí. Sáré idán bábà o, sáré idán bábà kòkó bí ọ̀tá, èyí wọn rọ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣọ fẹ́ jí ni nígboro, sáré idán bábà ló ń sọ ọ̀tọ̀. Apart from broken, apart from better than unconfirmed, no mercy of God, no summon the champion. No, no, you are worthy, no more judge. Coco, le coco, le co, okay, push up. Oh, Parara, be before my party. Yeah.
Saheed Osupa jade akon lori gidi wo kan fi ko Osupa bo wo kuji gangan so fun wa ko toro kara wa ti bora la ko toro kara ma ti bora la so mu wa ko toro kara ma ti bora la o se je lo bo yan pa ti ti bo dara wa Osupa ko mo lede lo ne ke ma se bere ka mo tu ma ro kan to sa akuri na kura ri se bo po lo la wa lo Nobody to back up, you will rule our father. But you don't want any dollar to do.